ọba àlàyé tí wọ́n jí gbé ní Kwara ti gba ìtúsílẹ̀ báyìí o àdúpẹ́. kábíyèsí Kamilu Salami Ojibara tìlú Bayagan ilé tí àwọn ajínigbé jí gbé lọ nípínlẹ̀ Kwara ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ti gba ìtúsílẹ̀ lákàtà wọn báyìí o ó tọpẹ́. ìrọ̀lẹ́ ọjọ́ ìṣẹ́gun tí í ṣe ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2025 ni kábíyèsí náà gba ìdáǹdè o. agbẹnusọ ìlú náà Àyìnlá Lawal fìdí rẹ̀ múlẹ̀ pé ọba Kamilu Salami ti kúrò ní àkàtà ajínigbé báyìí o. bákan náà sì ni àbúrò kábíyèsí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Aliyu náà fìdí rẹ̀ múlẹ̀ pé ọba náà ti gba ìtúsílẹ̀. òmìnira kábíyèsí náà ń wáyé lẹ́yìn ọjọ́ 15 tó ti wà ní àhámọ́ ajínigbé o. tẹ́ ò bá gbàgbé ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2025 làwọn ajínigbé jí Ojibara ilẹ̀ Bayagan lọ lásìkò tí ọba náà ń ṣiṣẹ́ nínú oko rẹ̀ o. sí ọ̀fẹ́ wọ́n ní ìtúsílẹ̀ kábíyèsí bá dé àbí wọ́n san owó. ìbéèrè eléyìí tí ó ń gba ọkàn àwọn ọmọ Nàìjíríà nìyẹn o. àmọ́ gẹ́gẹ́ bí ẹ̀ka ìròyìn Vanguard ṣe rò ó nígbà tó ń ṣàlàyé nípa bí ọba Salami ṣe gba ìtúsílẹ̀, agbẹnusọ ìlú náà Àyìnlá Lawal sọ pé ọ̀fẹ́ kọ́ ni ìtúsílẹ̀ ọba náà o. ó ní àwọn sanwó fún àwọn ajínigbé náà, kódà ẹ̀ẹ̀mejì ni àwọn sanwó ìtúsílẹ̀ ọ̀hún. ó tún ṣàlàyé pé ìlú nìkan ló dá owó tí wọ́n fi gba kábíyèsí sílẹ̀ lọ́wọ́ ajínigbé. gẹ́gẹ́ bí Àyìnlá ṣe wí, inú mi dùn láti sọ fún yín pé wọ́n ti yọ̀ǹda ọba wa o. wọ́n ń yọ̀ǹda rẹ̀ lálẹ́ ọjọ́ ìṣẹ́gun. àwọn àgbà ìlú ti bẹ̀ wá pé ká má sọ iye tí a san, fún díẹ̀ yìí mi ò ní lè sọ fún yín o, ṣùgbọ́n owó ńlá ni. ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ kò ràn wá lọ́wọ́ o títí tí rògbòdìyàn náà fi parí. àwọn aráàlú nìkan ló dá owó o. ó sì nira fún wa gan nílùú, ìdí tó fi pẹ́ ká tó rí ọba wa gbà padà nìyẹn o. ṣùgbọ́n ní òpin ohun gbogbo, agbẹnusọ ìlú náà sọ pé àwọn dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ọba àwọn padà sílé láàyè, àwọn sì mọ rírì àwọn ìlú fún àdúrótì wọn. ọ̀nà àwọn ajínigbé náà jìn púpọ̀ o. ẹ̀rù ìjínigbé bà èmi gan tí mo lọ gbé kábíyèsí wálé. àbúrò kábíyèsí náà Ojibara ló sọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ tirẹ̀. àbúrò ọba Ojibara, ẹni tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Aliyu, tó lọ gbé ọba náà wálé láti àkàtà àwọn ajínigbé, sọ pé ibi tí àwọn agbébọn náà wà jìnnà gidi o. Aliyu tó gbé kábíyèsí lọ sí ilé ìwòsàn àdáni kan nílọrin láàárọ̀ ọjọ́rú, ó ṣàlàyé ibi tí àwọn ajínigbé náà wà jìnnà gidi. ẹ̀rù ń bà èmi gan tí mo lọ gbé wọn, kí wọ́n lọ má lọ jí èmi náà gbé o. èèyàn kò tiẹ̀ lè sọ pé ìpínlẹ̀ Kwara níbi tí wọ́n wà yẹn o, nítorí wọ́n rìn kiri ni wọ́n kì í dúró lójú kan. fóònù kábíyèsí ni wọ́n fi máa ń bá mi sọ̀rọ̀, mi ò sì lè dá ẹnìkan kan mọ̀ nínú wọn o. Aliyu ṣàlàyé pé òun kò tilẹ̀ fẹ́ lọ mọ́ lásìkò kan. òun sọ fún ìlú pé òun kò lọ mọ́ o nítorí ẹ̀rù ń bà òun. ó ní ṣùgbọ́n àwọn aráàlú sọ pé òun náà ní ẹnìkan ṣoṣo tó lè lọ o. nígbà tó jẹ́ òun nìkan náà ni àbúrò Ojibara tí wọ́n jí gbé lọ. kábíyèsí náà kò tí ì ní àǹfààní láti bá akọ̀ròyìn kankan sọ̀rọ̀ lásìkò yìí o, nítorí wọ́n ní ó ń sinmi lọ́wọ́. ìròyìn àjọyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì yìí o. ẹ máa pẹ́ ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.